Ami ase ida alamo. Eni ti o ni o apada iba o toto lu imo. Eni ti o ni o ko ni nkankan lati nu oyun titi domo wo o. Igba to wa lomo wo awon tagba egbe iku opa e Oluwa fun mi bi ora korodele olodi awon ti o fe o waye rara baba so e orere yi o lakawe lati ra koro titi domo irinse o so e o titi o fi wa dagba lagba o. Igba ti moro isa yanu re laye re mo wa ri pe o ga oku po fun mi bi Adebayo. Igba ti moro isa yanu re laye mi mo ri pe o ga mo ri pe o ga mo ri pe o ga baba Adebayo Oduwole. Igba ti moro isa yanu re laye mi mo ri pe o ga mo ri pe o ga mo ri pe oga pupo aya honorable architect Bolade Ola Oduwole. Mo ri pe oga mo ri pe oga mo ri pe oga o baba o Jesu. Igba ti mo ro ise iyanu re laye re mo ri pe oga mo ri pe oga mo ri pe oga pupo o se dabi ohun o pin e ni ipin ti ojo teni keji o lalehu iwo ni ami ase da latorun adagbeyin niye o wa fi ejoba ohun gbogbo to ti ko da o da e o siwe ni re iwo ni be ni ase olodumare ni ami lohun iwo lami ayanmo ogo ogun re ni ẹdá ẹmí ló fi ṣèránṣẹ́ rẹ àkọ́rí ìran ẹ ojú ògo rẹ ni oní ìmí iye ẹ nínú ẹni orí ẹ kò rí nkankan. Olúwa Funmibi Adebayo Oduwole aya honorable architect Bolade Ola Oduwole mama Anu Olúwa Wọlemi Oduwole. Mo gbẹgbà ọpẹ mi dé o àtàyè rọmà torí mi ṣe o orin yìí lọpẹ tí a mú wá. Ara ẹ bá wà dúpẹ́ ọ̀rọ̀ ànúgbà ara tu ẹgbẹ̀dẹ̀ o orin yìí lọpẹ tí a mú wá. Gbogbo ìdè rẹ ló jẹ́ pátápátá atú ẹ sílẹ̀ ìwọ máa yege o orin yìí lọpẹ. You are worthy, you are worthy, you are worthy of our praise. On behalf of Olu Funmibi Adebayo Oduwole, you are worthy, Jesus. You are worthy, yes, Lord. You are worthy of our praise. Happy birthday, long life and prosperity in the name of Jesus. E dagba, e fo pawo, e ferigi jobi, atepe nlese tena. Loruko Jesu Christi, lagbalaba to ba digbolegun, aso re o faya. Mo pa lase loni, gbogbo enikeni to ba lohun o digbo mi, ka so won faya perepere. Itiju ko bo won latoke kanle. E ma gbe lai lewu. Ogo Oluwa yo ma farahan si ti aye aye. Jesu Oluwa wa. Happy birthday. God bless you. Enjoy your day.